ló kàn wá láàyè yìí. èyí tó kàn wá láàyè yìí. tó kan gbogbo ayé. tó kan gbogbo ayé. táwọn kan rò pé kò kan àwọn. táwọn kan sì rò pé kò kan àwọn tó sì kàn wọ́n. òun lọ́rọ̀ sí Ibrahim. òun lọ́rọ̀ sí Ibrahim. èyí tó kan àwa ní àyè. èyí tó kan àwa nù ní tá à ń rán nù ní tá a sì máa rán. títí tí àwọn tó yẹ kó mọ̀ tí ó mọ̀ tí wọ́n fi mọ̀. títí tí àwọn tó yẹ kó mọ̀ tí ètí mọ̀ tí wọ́n fi wá padà mọ̀. torí orúkọ tí wọ́n fún Ṣéhù ní Cairo yẹn. orúkọ tí wọ́n fún Ṣéhù ní Cairo. Ṣéhùl Islam. Ṣéhùl Islam. wọ́n pe Ṣéhù ní Ṣéhùl Islam. ní Cairo ni wọ́n ti pe Ṣéhù ní Ṣéhùl Islam. Islam ò sì pé méjì. Islam ò pé méjì. kìí ṣe Ṣéhù Islam Senegal ni wọ́n pe. kìí ṣe Ṣéhù Islam ti Senegal nìkan. Ṣéhùl Islam. Ṣéhù Islam gbogbo ayé. tó túmọ̀ sí pé tá a bá fẹ́ ẹni tẹ́sìn ò bá yé ọ̀dọ̀ ibi tó ti lè gbẹ́sìn yé dáadáa ní Ṣéhù náà ní Ṣéhù Ibrahim. tó túmọ̀ sí wípé ẹni tí ẹ̀sìn ò bá yé níbi ẹ̀sìn ti lè yé náà ní ọ̀dọ̀ ọba Ṣéhù Ibrahim. ìgbà tí wọ́n pe Ṣéhù Ibrahim wọ́n ní Ṣéhùl Islam. ìgbà tí wọ́n pe Ṣéhù Ibrahim ní Ṣéhùl Islam. ní Cairo. ní Cairo. Ọlọ́run púrúfù ẹ̀ fún àwọn tí wọ́n pe Ṣéhùl Islam ní tí wọ́n pe Ṣéhù Ibrahim ní Ṣéhùl Islam. ó sì púrúfù ẹ̀ fún Ṣéhù Ibrahim ní pé Ṣéhùl Islam ní. Ọlọ́run púrúfù ẹ̀ fún àwọn tí ó pe Ṣéhù ní Ṣéhùl Islam ó sì púrúfù ẹ̀ fún Ṣéhù Ibrahim gan fúnra wọn pé Ṣéhùl Islam ni wọn. níbo ló ti púrúfù ẹ̀. níbo ló ti púrúfù ẹ̀. ní Cairo yìí náà ni. ní Cairo yìí náà ni. níbo ló ti púrúfù ẹ̀. níbo ló ti púrúfù ẹ̀. nígbà tí wọ́n fẹ́ gbé Makama Ibrahim kúrò ní ààyè rẹ̀. nígbà tí wọ́n fẹ́ gbé Makama Ibrahim kúrò níbi tó wà. ìdájọ́ tí Ṣéhù dá. ìdájọ́ tí Ṣéhù dá. ó yàtọ̀ sí ìdájọ́ tí gbogbo àwọn àfọ àgbáyé dá. ó yàtọ̀ sí ìdájọ́ tí gbogbo àwọn àfọ àgbáyé yòókù dá. ìdájọ́ tí Ṣéhù dá yẹn. ìdájọ́ tí Ṣéhù yẹn. ló sọ pé Ṣéhù Ibrahim ní Ṣéhùl Islam. òun ló jẹ́ kí a mọ̀ pé kí àwọn èèyàn ó mọ̀ yí pé Ṣéhù Ibrahim ní Ṣéhùl Islam. Yes. nítorí sì fi dájọ́ náà. nítorí fi dá ẹjọ́ náà. Ọlọ́run ló fi dá ẹjọ́ yìí. Ọlọ́run ló fi dá ẹjọ́. kìí ṣe kéwú. kìí ṣe kéwú. kìí ṣe wìláyà. kìí ṣe ìjẹ́ni Ọlọ́run. kìí ṣe orúkọ àlìjànú ló. kìí ṣe orúkọ àlìjànú kan kìí sì sọ bọ́ọ̀rí. Rabbul Bayti wa Rabbu Makama Ibrahim. ọba tó ní ilé yìí tó ní Kaaba òun náà ló ní Makama Ibrahim. òun ló fi dá ẹjọ́ yẹn. òun ló fi dá ẹjọ́ náà. nítorí pé tó bá jẹ́ pé wìláyà ni gbogbo ẹ tí wọ́n panupọ̀ tí wọ́n sọ pé kí wọ́n gbé Makama Ibrahim kó ń bẹ̀ wàlí wà nù wọn. tó bá yẹ pé wìláyà ni wọ́n fẹ́ fi dájọ́ ni nínú àwọn tí wọ́n ti sọ pé kí wọ́n gbé Makama Ibrahim kó ń bẹ̀ ẹni tó jẹ́ wòlíì ń bẹ nínú tiwọn náà. àfáà ń bẹ nù wọn. àfáà ń bẹ nínú wọn. ọlọ́gbọ́n ń bẹ nínú wọn. olóyè ń bẹ nù wọn. olóyè ń bẹ nínú wọn. ẹni tó mọ orúkọ Ọlọ́run sáàmù wà nù wọn. ẹni tó mọ orúkọ Ọlọ́run sàásàn ń bẹ nínú wọn onílàákàyè ń bẹ nínú wọn. so àsìkò ti tó láti ṣe tẹ̀mọ̀yísú bayna ismi wa sifati wa sati. àsìkò ti tó láti ṣàlàyé nípa tí ń jẹ́ orúkọ àti pàápàá àti ìròyìn ó yàtọ̀ síra wọn. látọ̀dọ̀ sí Ibrahim náà. látọ̀dọ̀ sí Ibrahim náà ni. orí ìgbà tó dé la tó mọ̀ pé sáàtù yẹn nǹkan tó ṣe sọ pẹ̀ ni wọ́n máa ń pẹ́ lẹ̀ ni. ìgbà tí sí Ibrahim dé la tó mọ̀ pé pàápàá nìkan sọ bí nǹkan ṣe rí gẹ́gẹ́ bí nǹkan yẹn ṣe jẹ́ àwọn èèyàn máa pẹ́ lẹ̀ ni ìgbà tí sí Ibrahim dé ni a tó máa rí sọ́ńpa rẹ̀. kí Ṣéhù tó dé kò sí ẹnìkan tó lè tọwọ́ bọ sáàtù pé òun fẹ́ sọ pa sáàtù. kí Ṣéhù tó dé ẹnìkan ò lè kọ́ bọ sáàtù pé pàápàá bí kìíní ìṣe rí gẹ́gẹ́ ni. àwọn èèyàn jìndò nínú sifatulai. àwọn èèyàn ti rìn jìnnà nínú ìròyìn Ọlọ́run. àwọn èèyàn ti jìnnà nínú ìsìmù Ọlọ́run. wọ́n ti rìn jìnnà nínú orúkọ Ọlọ́run.
àwọn yẹn ti bá àwọn àlìjànú ṣe wọ́n ti bá àwọn àlìjànú ṣe ọkùnrin ti fẹ́ àlìjànú obìnrin ọkùnrin ti fẹ́ obìnrin àlìjànú láya obìnrin àlìjànú ti fẹ́ ọkùnrin láya obìnrin àlìjànú náà ti fẹ́ ọkùnrin lọ́kọ àwọn yẹn wọ́n ti mọ orúkọ Ọlọ́run débi pé àwọn àti màláíkà míì wọ́n lọ sùn sánmọ̀ àwọn kan mọ orúkọ Ọlọ́run débi pé àwọn àti màláíkà wọn jọ lọ sùn sánmọ̀ àwọn gbogbo èèyàn gbogbo yẹn kò ní ṣe lọ́dọ̀ sátì kò ní í ṣe lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ fúnra rẹ̀ bí màláíkà kan bá sọ pé òun jẹ́ kinní kan bí màláíkà kan bá lóun jẹ́ nǹkan kan ta ló jẹ́ ó jẹ́ ta ló jẹ́ ó jẹ́ sátì pàápàá Ọlọ́run náà ni kó sì má jẹ mọ́ kó sì má jẹ mọ́ ta ni ta ni Ọlọ́run náà ni. So, àsìkò tí wàá tó láti máa ṣàlàyé alfarku bẹ́ẹ̀nà sifatilayi wa ismilayi wa satilayi. àsìkò tí wàá tó láti ṣàlàyé fún wa nípa kí ni ìròyìn Ọlọ́run àti pàápàá Ọlọ́run gan-an fúnra ara rẹ̀ àtorúkọ Ọlọ́run. pàápàá Ọlọ́run yìí ni Sheikh Ibrahim fi dá ẹjọ́ Makama Ibrahim tẹ́nìkan ò ṣe ẹnìkan ò lè yí kò ṣe yí. pàápàá Ọlọ́run yìí ni ọ̀rọ̀ Sheikh Ibrahim ni a fi dá ẹjọ́ Makama Ibrahim tẹ́nìkan ò rí yí padà tí ò ṣe yí. nítorí pé gbogbo wọn panu pọ̀ pé kí wọ́n gbé kó ń bẹ̀ bí bó ṣe tọ́ nínú làákàrí àti bó ṣe yẹ nínú ọgbọ́n àti bó ṣe tọ́ nínú ìmọ̀ wọ́n fi ìmọ̀ dájọ́ wọ́n fi làákàrí dájọ́ wọ́n fi làákàrí dájọ́ wọ́n fọgbọ́n dájọ́ wọ́n fi ìmọ̀ dájọ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tán fi dájọ́ nù. àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbogbo wọn pátápátá nǹkan táwọn fi dájọ́ ni ìmọ̀ tí ń bẹ lára wọn àti làákàyè tí ń bẹ lára wọn àti òye tí wọ́n ní ilà wọn fi dájọ́. àdìsẹ́ Ibrahim fẹ́ dájọ́. ìgbàsẹ́ Ibrahim fẹ́ dájọ́. ẹ kíyèsí nǹkan tí mo ń sọ yìí. ẹ fura sí ní tá à ń sọ yìí ẹ wòye sí i. ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti jẹ́ nǹkan tá a jẹ́ èèyàn ló máa wà níwájú wa ló máa wà ní ẹ̀yìn. ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti jẹ́ nǹkan àágbàgbé ẹni tó jẹ́ ká jẹ́ nǹkan tá a jẹun ní máa wà níwájú wa á wà fi Ọlọ́run tó ní ká jẹ́ nǹkan yẹn á fi sẹ́yìn. owó fẹ́ẹ̀ bá ti ní owó lówó tá a dà. ẹni tó lówó lọ́ dáadáa yàtọ̀. kódà ẹni tí ò ní dáadáa. kódà ẹni tí ò ní dáadáa. ẹnu wọn bá díẹ̀ tó ní. ẹnu wọn bá díẹ̀ tó ní ni. owó yẹn ló wà ní. òun ló máa pàtàkì lẹ́nu rẹ̀. ju Ọlọ́run tó ní olówó yẹn lọ. bí ẹ bá ń wá nǹkan tẹ́ ń pààrà mọ́sálásí tẹ́ ń ẹ̀ẹ́bà lásùbà bẹ́ẹ̀ tí wọ́n lè jí tó ẹ̀ẹ́bà ó ń wá nǹkan ni ẹ̀ẹ́bà nǹkan ni ẹ̀ẹ́bà lásùbà. ẹ̀ẹ́rẹ́ ni tó ṣe pé ń wá nǹkan ẹ̀ẹ́bà lásùbà ní mọ́sálásí òun náà ni ó kọ́kọ́ dé bẹ́ẹ̀ òun yóò tún gbẹ̀yìn bẹ́ẹ̀. ó wá nǹkan ni ń wá nǹkan ni ẹjẹ́ orí tán. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá ti ní nǹkan wọ́n máa fi Ọlọ́run sí ẹni tó fún wọn ní nǹkan yẹn wọ́n fi sí ẹ̀yìn nítorí Ọlọ́run fún wọn yẹn wọ́n fi síwájú inú wọn. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ti ní nǹkan wọn ó gbàgbé ẹni tó ní kí wọ́n ní nǹkan tí wọ́n ní ẹni ó wà lẹ́nu wọn ju ẹni tó ní kí wọ́n ní lọ. bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. ti Sheikh Ibrahim ọ̀dọ̀ Sheikh Ibrahim láti rí i pé gbogbo tá a bá ní Ọlọ́run là á fi síwájú àwa àfi tá a bá níyàn sẹ́yìn. ọ̀dọ̀ Sheikh Ibrahim láti rí i pé gbogbo tá a bá wù ká ní ẹni tó ní ká ní ìyẹn là á fi síwájú káwá fi nǹkan tá a níyàn sẹ́yìn. ìyẹn ni àgbákò ṣe máa ṣe nǹkan tá a ní. ìyẹn làgbákò máa fi ṣe nǹkan tá a ní. láburú fi máa ṣẹlẹ̀ sí tá a ní. láburú fi máa ṣẹlẹ̀ sí tá a ní. nítorí pé ntọ́ níyàn ọ́fíìsì síwájú. nígbà tó ti pé ntọ́ ní ìlè wájú la fi sí. ntí ò ní jágbákò ṣe ọ́fíìsì sẹ́yìn. ìtí ò ní jágbákò ṣe tó sì jẹ́ pò náà ló ní ká ní nǹkan yẹn àti fi sẹ́yìn. tó bá rọ́lọ́run fi síwájú. tó fi tí ọ níyàn sẹ́yìn. tó fi tó níyàn sẹ́yìn. táburú bá fẹ́ ṣe táburú bá fẹ́ ṣe nǹkan ni. yóò kàn Ọlọ́run. kò sì ní sáyè fún un láti kọjá. Bàdí Sheikh Ibrahim wá fẹ́ dájọ́. ìgbà Sheikh Ibrahim fẹ́ dájọ́. Ẹ̀rí Allah Ta'ala. ẹ̀rí Allah Ta'ala ni. gbogbo wọn ti panupọ̀ pé kí wọ́n gbé kó mẹ́. gbogbo wọn ti panupọ̀ pé kí wọ́n gbé Makama Ibrahim kó mẹ́. Sheikh Ibrahim wá sọ pé ẹ̀yin ará Mọ́kà. ṣé wà lẹ́yìn ará Mọ́kà. ẹ̀yin lẹ mú mọ̀ràn yìí wá. ẹ̀yin lẹ mú mọ̀ràn wá. ó sì dá bẹ́ẹ̀ ṣe mú wá. ìmọ̀ràn yìí dáa. àmọ́ tó bá jẹ́ pé
Káàbà yìí àti màkàmà Ibrahima yìí tó wáyé pé ẹ̀yin lẹ ní a lè tẹ̀lé mà tẹ mú wáyé àwọn tó wáyé pé Ọlọ́run ló ní ilé rẹ̀ torí betilatiki Baitullahil Haramu ni wà màkàmà Ibrahim tó wáyé pé Ọlọ́run ló ní bẹ́ẹ̀tù yìí lè àti màkàmà Ibrahima yìí kò ṣeé ṣe o. ìmọ̀ràn tí ẹ mú wá yìí ó dáa àmọ́ kò ṣeé tẹ̀lé tó bá ṣe pé Ọlọ́run ẹ̀yin lẹ bá ní àbíbí ẹnìkan ló bá ní bẹ́tìlà àtíkì àti màkàmà Ibrahima yìí àápàá ká tẹ̀lé mọ́ràn yín o ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ló ní bẹ́tìlà àtíkì tó tilẹ̀ jẹ́ pé òun náà ló ní màkàmà Ibrahima àní tẹ̀lé ń tẹ́wí. Ṣọ́ọ̀bù yìí tẹ̀lé sí kàfàrà. gbogbo wọn ò retí fọmọ ọ̀rọ̀ pèsè jẹ. Ṣé wọ́n á sọ pé àwọn ní bẹ́tìlà àtíkì? ṣé wọ́n wàá sọ pé àwọn làwọn ní ni nígbà tí èsì àwọn wọn ni? Ṣé wọ́n sọ pé àwọn ní màkàmà? ṣé wọ́n sọ pé àwọn làwọn ní màkàmà Ibrahima ni nígbà tí èsì àwọn wọn ni? Lẹ́sẹ̀ kan náà gbogbo tó bá sì ti jẹ́ tọ́lọ́hun ẹ máa fi èsì gbogbo tó bá ti jẹ́ tọ́lọ́hun tẹ́ bá ti gbé kalẹ̀ bọ́lọ́gbọ́n bá débi ó máa sá ni. bẹ́ẹ̀ bá fura sí gbogbo nǹkan tó bá ti jẹ́ tọ́lọ́hun tẹ́ni tó mọ Ọlọ́run tó gbọ́n tó bá débẹ̀ yóò sápò ń bẹ̀ ni tẹ́ bá gbé kalẹ̀. Ìyẹn la sọ pé kò sí nǹkan tí ò ṣe dàrú kò sí tí ò ṣe dàrú àfi ní tá a bá fọlọ́hun tó kò ṣe dàrú. kò sí ètò kan tẹ́nìkan tó tí ò ṣe dàrú àfètò tẹ́ bá fọlọ́hun tó. bẹ́ẹ̀ bá fowó tó nǹkan. tẹ́ bá fowó tó nǹkan. ẹni tó lówó ju ẹni tó fowó tó nìlọ ó lè fowó tiẹ̀ dàrú. bẹ́ẹ̀ bá fi ìmọ̀ tó nǹkan. tẹ́ bá fi ìmọ̀ tó nǹkan. ẹni tó nímọ̀ ju ẹni tó fi ìmọ̀ tó nìlọ ó lè fi ìmọ̀ tiẹ̀ dàrú pé bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ bá fi wìláyà tó nǹkan. tẹ́ bá fi ìjẹni Ọlọ́run tó nǹkan. wìláyà tó ju wìláyà. ẹni tó tún wá jẹni Ọlọ́run tiẹ̀ lọ ó lè fi dàrú tí ó sì gba dídàrú. àti gbogbo nǹkan bẹ́ẹ̀ àti gbogbo tí wọ́n máa tó. bẹ̀tẹ̀ bá fọlọ́run tó nǹkan. ṣùgbọ́n tẹ́ bá fọlọ́run tó nǹkan. tí wàá lè bá débẹ̀. tẹ́ni tó mọ Ọlọ́run bá débẹ̀. tó bá ti rí pọ́lọ́run ni ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ń bi eléyìí. ó máa sáko mẹ́. yóò sáko mẹ́ ni ètò Ọlọ́run fẹ́ dàrú. bẹ́ẹ̀ bá fọlọ́run dájọ́. ẹ̀yìn kakò lè takò. ẹnìkan ò lè takò. kò sí takò. nítorí òun fúnra rẹ̀ ló dá ẹjọ́ yẹn. òun gan fúnra rẹ̀ ló dájọ́ òun. ìdájọ́ Ọlọ́run ni. ìdájọ́ Ọlọ́run ni. bí wọ́n ṣe gbà fún Ṣéhù nìyẹn. ṣé irú èèyàn bẹ́ẹ̀. ni a sì lọ bẹ́ẹ̀. láwa wo pé yẹn lásán ni níwà lọ bẹ́ẹ̀. táà ní máa wá sọ nípa rẹ̀. táwa ní sọ nípa rẹ̀. kó lè jẹ́ àǹfààní fún gbogbo àwa tí a sí níjọ́ tí ń bẹ. kó lè jẹ́ àǹfààní fún gbogbo àwa tá a sí níjọ́ tí ń bẹ. ṣé o sì sọ pé àwọn tí wọ́n bá mi lò gbà wọ́n rí tí wọ́n fẹ́ àwọn tí wọ́n ò dé lẹ́yìn ni wọ́n ò rí tí wọ́n fẹ́ so ṣé wọ́n máa ń kọ́ kí náà pé ṣé Ibrahima forever àbí wọ́n á ní ṣé o forever. ṣé o láéláé ni ṣé Ibrahima yìí sọ wípé àwọn tí wọ́n bá wọn lò gbà wọ́n rí tí wọ́n fẹ́ àwọn tí wọ́n tún ń bọ̀ wá lẹ́yìn náà àwọn náà tún rí tí wọ́n fẹ́. kọ́díyàtà àníyàn wọlá wákìrà ya àkìrà ya àwọlá. ìtò bá wà níbí ènìyàn. ìtàwọn aràn tó bá wà ń bínú ni. Islam. àwọn nǹkan tá a nídìí inú Islam àgbọ́yé tá a nídìí Islam ó pọ̀ gan. àgbọ́yé tá a nídìí inú Islam pọ̀ gan. èyí tó bá yé àwọn kan máa. èyí tó bá yé àwọn kan kí wọ́n máa rán ààrẹ náà ni. èyí tó yé àwa ni. èyí tó yé àwa ni kò ṣe yọ kúrò. kò ṣe yọ kúrò. Mọ̀lánà Sheikh Ibrahim Inyas radiyallahu anhu.